أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له بيده الخير إنه على كل شيء قدير أصلي وأسلم على خير خلقه نبينا وشفيعنا محمد وعلى آله وأصحابه ومن والاه وبعد وخلقا أني وملكا أدني وعبيدا أولو دوا أولي أكبر إسمي وعوى لوي أولا دي تنجروف إكي أولون ولا أولون كما جتا ساجو يدا محمد صلى الله عليه وسلم أني تي أولون وبا لكي أولا تو في ستو قي تو في نقو iṣẹ tó pé tí ó fi ran ojúṣe ọlọ́run yìí òun náà ni ọ̀kan nínú ẹ̀ abala kan nínú ẹ̀ la jókòó lé lórí yìí aṣáájú ẹ̀dá muhammad ojúṣe tó pé a fún ní comprehensive message láti serve as a universal prophet ojise ta ran si gbogbo aye ni e eni ta ba de ran si gbogbo aye o ye ki ise ta ma fi ran ko kari gbogbo nkan ike olohun ola olohun ko ma je ta saju era muhammadan sallallahu alaihi wasallam ati gbogbo awon ti won ni gbagbo ninu se ojise olohun bakana awa forije lo sodo olohun bo ba leke ola kọ́mọ́ sáà forí àìsè dédé wa jẹ wá. Allahumma amin. Bẹ́ẹ̀ la ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣe wá níṣẹ́ àwọn onísábàbí gbogbo wa ní bíbí onísábàbí wa ní títọ́ onísábàbí wa ní rírè àwọn tí wọ́n contribute sí àná kó wá wá tóní fi dà báyìí tí wọ́n ti wà níwájú ọlọ́run ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dáa fún wọn. Ìyá bàbá àáfàá olùkọ́ olùkọ́ṣẹ́ ọ̀gá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọlọ́run má sábà ní kẹ́ gbogbo wọn gbogbo wọn tí wọ́n tán lórí kẹ́límàtì ṣahádà ọlọ́run bá ní gbàbọ̀ wọn gbogbo àwọn tó wà láàyè wọn ayé àtàyè gbogbo wọn bẹ́ẹ̀ ọlọ́run má sábà jí ọ́ da bí a kì lá hàwùlà wà láàkú wọ́tà. Láyì ní gba ara wa lákòókò a kí gbogbo àwọn elétò bẹ̀rẹ̀ látòrí president fún Balogun Estate Ibadan Muslim Community Interest Free Cooperative Investment and Credit Society Limited àti gbogbo àwa tí a jẹ́ bayer staff ni àbí member ni gbogbo àwa tá à ń kópa tí ìjókòó yìí fi dódìdí tó fi dòun di òní tírú ìkó rẹ ni jáde eléyìí fi lè wáyé
Olorun mo sa ba ni se ile san dada. Allahumma amin. Olorun mo fe leyi se opin fun wa. Amin. Asi yori gbogbo gba Olorun fi se sara fun wa. Gbogbo awon alejo wa pata Olorun se ile san dada o. La hawla wala quwwata illa billah. Illa billah alazim. Eri iwon ba nti a le menuba. Gege bi won ti fun mi ni ijoba akoko. Awon eyan rojo o. Ni bi bayi. Gbogbo nti a fe fi soro won ni within 20 minutes. Tai oro ti eni ka so oro to kenu ni sugbon nigbati awon ta ba fe ba soro ba ti jo ma lu abi oro die yo si sanfani fun won ama in a situation to ba je wi pe awon ta fe ba soro yi so ma lu abi eyan bukata ko ma lagun abukata kama da orisirisi eri kama da dobale ke tun wele e tun wele ijo ko kan ta si jo yi o sese ki o ma le convince ni ti oba wu lati se o possible ameni ti oba je pe agboye re ba ti de level kan to ba kan wa gbo won ba die o le convince pe ah no nto ye kin sire iyen na ni ntuma si omo luabi to ti ni abo oro ninu akoko nti a o fi frame oro wa olohun oba oba aleke ola o pe wa to si wonu wa wi pe eyin muslimi eyin ede niyan o ni a gbudo jade laye afi ka je muslimi a'udhu billahi Olorun ni mo pe eyin olugbagbo ya ayu allazi aminu e gbodo eberu emi olorun eberu mi haqqatu khati ni papa ti biberu e paya mi ni bo se to ati bo se ye e paya mi ni koko ati gbangba e paya mi lori ije yin ati mu yin e paya mi lori nina yin ati lilo yin e paya mi lori lilo ati bibo yin e paya mi lori titomo lori rire omo e paya mi lori ife yawo ibayawo lo e paya mi lori iloko ati boko lo e paya mi lori ara yin atawon alabagbe yin e paya mi lori nte gbe lepe ma fe e fe ma fi sowo ati lana kata kara wala tamutunna illa wa antum muslimuna wa antum muslimun olon ni be ba n saye yin palapala bo bi su apala to je pe nta wi la kokon o flo la ro ojo e iyen ni pe teku lo haqqa tuqati o fi lo aro ojo o tun fi lo osan he ti le ba ele sumo lowo to ba ele pada to ba iba be wa sodo mi ojiya inu so wi pe oda o se se ka aro bo mo e lo ko je wi pe won o bi o lelesin o se se ko san bo mo e lowo ko je wi pe ore ni pe o sesin to fi lo odo ti ile odo fi sumo e lowo o fi ku olomage o fi di yawo ile o tun ku level yawo o tun fi ndi yako la temu tuna illa wa antum muslimun muslimuna o gbodo gbiyanju ma ba rede rede ye ma ba wa ba mi o gbiyanju ko je ki anu olohun oba e wala tamutunna illa wa antum muslimun ituma
ayaye oku keke okenu lara re ni nta joko yi la tamutunna illa wa antum muslimun o gbodo jade laye ko lo aye yi ko je nbe ko mu nbe ko de bi ma sibe ko faya sibe ko loko nibe ko je gbogbo nto fe je nbe ko wa je pe ke se ilana nto lo won ba le ke ola lara re lo fi se it is of one ye wa antum muslimuna wa la tamutunna illa wa antum muslimun arabiri tin gbo mi arakunrin tin gbo mi islam kese esin ifenu o islam be ni kese esin aimakan isoro ta ni wipe opolopo muslimi oja lai makan esin ogoro muslimi won je lai makan esin nigba ta danwo oru eni be to je lai makan esin ye nigba ta danwo re ba ma wa complete tolorun ba ma seal adanwo fun yo to wa ba awon adanwo afa pade oja is an ignorant muslim nigba to tun ma wa pade o tun wa pade incorrigible scholar alai makan muslimi nigba to tun wa lo nwesin kaaki lawa to pade agbaku afa awon kukurubisu jenjalisu afa jenjalisu awon ako awon ako bi atabi kan shetani lo ba pade won awon na tun waju wesin fun lo ba ti bi anu bo si bi anu otoko iroko boko iroko to kan ni nu eni be tin benu aye alquran de so wi pe latamutunna illa wa antum muslimun wala tamutunna illa wa antum muslimun atakunrin atobirin nigba te waye e waye ni waye muslimi ni gbogbo wa pata ije muslimi la badaye ran ran ati regberegbe rada rada ati ran ran to baba pade lodo ya ati baba ni so yan didakuda kullu mauludin yuladu ala alfitra in to gawa wi ni ya sallallahu alaihi wasallam gbogbo omo ta bi laye afani ti won oba bi mo si ro pe gbogbo ata nbe njoko iwon bi wa ni emi ma de mi loju pe won bi emi ni bi iwo bi to ba je pe won bi won na ni bi won ti bi emi o jiyan yun o won bi mi ni wallahi won bi mi ni obi lo si bi mi obi lo bi mi na eh iya mi lo si bi mi won lo bi mi na emi o ma telo mi o ti won ko iya ah won mi gbe lo ah ah iya mi lo bi mi gbogbo eni tan ba ti wa bi beye oga wa sallallahu alaihi wasallam oni kullu mauludin yuladu ala alfitra gbogbo eni aba bi pata abi won lori iseda muslimini lori esin na bi ele lori elomi o ma pe ah die ko ni wa nko dickness wa nko reverend nko ati be be lo rara oga wa ni illa abawahu aya fi awon aya ati baba yu awidanihi au yunasiranihi au yumajisanihi iranu to baba lowo ya ati baba ni o sodo ni ranu baba ba iya re labogi bope o na mo ba won bo to baba iya re leni to pe orun lolohun o na mo ba won se to baba iya leni tin boya o na mo ba won soya baba ba iya leni tin boro gbosango ati bebe lo wasi ba iya lo pe to rara o e meta lokan ni to na ma ma se niye amo mo dupe fọlọrun ti mo ba won obi ti mi o alhamdulillah aya fe ni olorun ba laanu o pada le ba loju ona pe ah baba iya emi o se le mo o me yarara emi o se yi mo ona gangan re olorun ti ojisi olorun sallallahu alaihi wasallam je oye wa be oba leke olawan so pe be ti waye un be ni ke si pada wa ba mi o injo te nbo e je muslimi e ma je ki sawari ful hayat awon endurance ti ma dari eyan ku lori
inka e ma je ki won dari yin ko lori tolohun to fi je pe ona te gba waye ni pada gbabe wa ba mi wala tamutuna ila wa antum muslimu e ta wa fe lo ninu ona ta fi je muslimi lo bolohun ona to gaju nu aye ni ki lona ye ona aje amu ona be yin o se ma gba rowo ona bo yin o se ma taja raja ona be yin se le make e inu ona pataki ona kan gbogi ti setani gosi ni ona la kan ti setani pe won ma gba be mu yin ohun ni kan la imo ye ni tin je muslimi leni to le je pe ya so ready derailed o ti ku oloju ona to de ro pe oju ona lo nwa o ma ya mi ninu islam islam lara wi pe o pe gbogbo nkan lo yanan na e fun wa wallahi gbogbo nkan lo yanan na e fun wa esi wa esese to faaye gba imo kan e to wa se wa laanu ni pe awa la lai imo kan ju wallahi ta ba joko statistics to pe ta ba study pe awon wo ni nsin lohun with ignorance wallahi muslimi lopo won bi ni muslimi ko de gba ko believe wi pe won ma ko islam won ma ko ni ipile gbogbo awon to ba gba islam ni mecca pelu ga wa sallallahu alaihi wasallam ohun akoko ti won koko create oni madrasa which is ile eko the first madrasa ta le ma sore in Islamic history ona ni darul arqam bun abil arqam ile sa beti mo da ko yi ni sale gege maka bayi lo wa gbogbo be lo ti do tell leni ki so tell ranu ti bi o to mo se po tell ye agboyi ebi to ma lo hotel to lalaafia ni hotel te yo to sadua nbe ta dua ogba ni ni sa won hotel ranu ti Nigeria o nbe ti on rai hotel ta won alejo olohun do you for rahman ti won ma de si ni o ta won kan ti nbe nbe lowo bayi ta won mi mura olohun ogba lesin fun won amen ko so won de laya ta lafia baba amen ti won ba ti wa gba islam oga wa sallallahu alaihi wasallam yo wa ni egba inu le nlo despite that wi pe awon tan gba islam njo na latan saun e ma gbagbe wi pe they are all arabs won ma won le ka quran ye fun awon na why ti won tun so pe kan lo keko se bi kaka fun won kaka so pe e to lo so kale lanare ko to gba islam e to so kale bi osu meji re o ko lo ma kan ni inu yara re no oni e gba darul arkam bun abil arkam lo sabe kan ti wa nbe oni o ma so fun pe kini bayi balu ala je o eyi la ma se o eyi la fi ma kirun o to ba worun o bo ti sere o ibi adan o ti wa ba islam o ti wa le yoruba ni wi pe won bi ni muslimi won se suna re ni muslimi ko la fi kun kankan ju ba nlo won wa so lati lati na ni aje ti o fi lo jade laye an baba so nlati o ye ki wo ko improve ko wa so pe o ko re o ki se ismul mousuli ko yi o ko e pada pe abdul latif lo ko mi lati le lomi je ti jade laye lati o pe lo ko iwo ti an ba npe be le o yi pada pe o ko mi abole npe mi ye abdul latif na le twa ngba ti o lesin won so nlati baba ti gbianju ti iwo ni o wa sun wa ji pe no Abdul Latif latara wi pe o ti improve nipa eko won se lomi bidini e da ko kini nje bidini jari wa ti majururi ba ati dini won pe ni bidini won so ni jari ati majururi close ti o pe ale ale o ko to ni tumo ni wadu nti sonu nu oko e won wa ko so ni bidini to si fi jade laye na bidini na lo nje o ise muslimi gidina Zainul Abidin alokore Zainul Abidin
Zainul Abidin et la pétan au roukoué. C'est quoi, grand ma belle? Oh, y'a nous, eh, on commet tout au La taque ma la taque ma dialogue, et d'accord, et d'accord. Et si mon frère y'a l'homme, il peut islam, on l'écho. La re, quoi? On a ni rou, il peut affaire, j'y affaire, mon ni ok, quoi, non? Moi, bien, ni musulmi, auto. Moi, bien, ni musulmi, auto. On voit dans quel corps, toi, si mon tour, quoi, Awani jama ikra now. Awani ummatu ikra. The first revelation from the old Quran. Can the message to pass? Ikra bismi rabbika alladhi khalaqa. Elo malogwi now. Idan. Iru ijoko yi. Aje amu. Islamu la one elefu wa. Bi islamu se wa so ufi topo. Soro jije mimu. Intati bonu. But make a basic genuine or one is so color. Be a basso, I get a cook with money. Islam, so, cause in Katoku, Islam, Waki, and none your ties if you go. Tony go ball, and that you want by make your world like it. Go ball, and that you want by Tajako is this ideology. Baya, sociology, neo, abi communism, neo, abi capitalism, neo, socialism, neo. Gbogbo awon orisirisi ideologists won laale yi nipa economics abi nipa government gbogbo e pattern islam mu to da julo wa lafa to fi je pe ota e po e fe ma lo yori marx ki marx to so ti e lafa ti so la alquran ti so la wan nabi olodun ti so sallallahu alaihi wasallam cooperative is one of avenue to Islam lale. Islam loni. Nibati e sere. La wan tesi. Ni wan beti wan. Na polongo e fuyi. Wan ma wak pa owe ni luta wai. Wipe ben yon bak balon ko li ni la ri la yi. Ben yon bak balon ko le shen kanri. Wan ma sobe. La ni a wan. O ni se osu. Ni se o ti dodo ni so wana. Tolorun oba leke ola to be gbogun tin je owo ele ogbogun ti ipo gbogbo eniyan wu tin ba nje onira anu olorun gba in any format to ba gba wa in any format ti won ba fi gbe owo ele le fun o to ngba ati ju won le ba lodo owo ele ayi to le ba bo be bibo asiri le ba lo be asiri yo tu de bi pe aso oni awo oni kajulu fo nto mo ni o ma duro ese ti won se loja ni te pe nigba to ngbo wo enikan omo lori elo ti an ba bere owo fo kan bayi owo ranu bayi ti opo taya ilo ma lu abi o nto won baje si aye o wa baje alkiama to ti sofo Islamic cooperative, interest free. Principle Islam, lori cooperative niye, akoko niye. Inja ani rooms fun ninu Islam, repete. E yok si nun tane kale sewa si fun akwe bidia ni u. Ara u. So vonton wipe edakun, eloton toke u yin, eloton ye wu. Elo tun yewo Olorun oba ba leke ola o pe wa laaye kan nu alquran ta ra fi frame oro yi ka kuro ni bi abalabeye bi pe eyin omo ede ni eyin muslimi in ti oda ju ni ke mo lasepo oni ta'awanu alal birri wat taqwa wa ta'awanu alal birri wat taqwa Wala ta'awanu 'alal ithmi wal udwan wa ma taqullaha inna Allaha shadidul iqab o ti to e mo ma dare lenu wa batan Olorun oba leke ola oni ta'awanu
ala libiri wa takwa e fo wo so wo po ala libiri lori n to le ma je ki daada o ma sele nu aye yin mo daada ti bere seni ti ori je seni ti ori mu daada da waada olori daada ni fun eni te bi npa kati ja ti mu re o didi orun olori daada to le se fe niye niye le to si je wi pe daada to se fe lomi o le ma je ebi tori pe ohun ti o wa oke ni bi ebi amo wo ti e ni o ti du o dede daada to se fun re ni nibe ni isin ni ki business e wo ko gboro si o le je pe daada ta lomi nwa o nile abi o ni onje o lowo amo ko ri bisun a je pe daada teleyin bi ni isin ka bo la siri ile ni o le je wi pe elomi daada ti e jije ko mimu ko ile ti o gbe ko amo ni di eni ti yo duro wi pe mo fe gba se nbi bayi ta won o ri mami ti won fi le fi nkan nle nigba ta ba wa jo wa fi ko lukun fori kori igba na la rira wa ran lowo alquran pe wa sakesi beye bo le bi o se ma wa pa yin ti yo wa seku ninu ile kan ta won o ma danu te bi si npa lekeji e se muslimi wata'awanu 'alal birri wa taqwa in ti won wa kaki afa kan de ti wa ki in lo seku logba afa do wi now but nigba ta e ba ta awa na ta e ba corporate bo le se mo wi pe in ti won wa ki seku lodo lagbaja ati be lo ama islam o wa ni gbe eto kan kale ko ma fi ofin ta fi sisi o akoko ninu nte eyan fi le sase yori lori iru joko bayi bere latori awa ta je committee executives atawa ta je members akoko ni beru olohun o e beru olohun o e konu olohun o bẹ̀rẹ̀ látorí alága àgbà àtàwọn alága àwọn alága àwọn alága àwọn alága àtàwọn kọmítí ẹbẹ̀rù ọlọ́run o ẹ̀rí pé àyà àkọ́kọ́ tá a mú wá ó ní abẹ́rù òun náà ni because ìbẹ̀rù ọlọ́run yẹ òní ó jẹ́ ká ní consents ìní ó jẹ́ kí ẹ̀rí ọkàn ìní ló máa jẹ́ kọ́ wa o ibi tí ọba ti sí ẹ̀rí ọkàn lórí téèyàn bá ń se àbòsí ọjọba mẹ́wò ibi tí ọba ti sí ẹ̀rí ọkàn pé ọlọ́run ọ̀fẹ́ báyìí àbòsí ọjọba o ẹni ọyẹ kọ́gbẹ̀tọ́ kan lọ́sẹ̀ kan òní 26 lọ́yẹ kí lágbájá kí nǹkan báyìí ọ̀tẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlànà oṣù kan ó doṣù mẹ́fà máa lọ́wọ́ o ẹ máa wá wọ́ oríṣiríṣi àwáwí oríṣiríṣi àwáwí ìyẹn ni wọn máa wá fa meeting upon meeting meeting before meeting meeting after meeting tó bá ti ń díbẹ̀ ẹgbẹ́ ti ń tu ṣètánì ti jókòó ṣètánì ti jókòó bẹ́ẹ̀ ti ń rò pé ẹgbẹ́ ẹ̀yin executive bẹ́ẹ̀ ni ọgbọ́n máa tọ àwọn mẹ́mbà náà lọ ẹni tó kun yín lọ́wọ́ tó wá fún yín lọ́gbọ́n pé ẹsẹ̀ báyìí ẹgbẹ́ eléyìí ẹgbọ́n ọba eléyìí ẹgbẹ́ fọ́sùn eléyìí tó bá dẹ̀ béèrè ẹ wá nǹkan báyìí wí òun náà ni ọlọ́ bá mẹ́mbà wọn o pé wọ́n lè sọ báyìí wọn náà rò báyìí iṣẹ́ ìṣètà nínú ohun tí ń ràn lọ́wọ́ tí ń fún ọ ní ọ̀rìjọ́ òun náà ni ọlọ́ tó fún mẹ́mbà pé ó ṣe é ṣe ó lérò wípé bóyá wọ́n lo àwọn anki banki system kan ni wọn lò bẹyẹ wọn ò fẹ yẹ ẹni o sọmọ pé lágbájá sí lágbájá sọ súnmọ́ra wọn gbogbo tí wọn rò kó wọn nìkan ló rò òun náà ti rò wà lọ́mọ wá dé yóò wá di bọ́ ọba ọpá bọ́ ọba òbú lẹ́sẹ̀ ẹgbẹ́ ti fọ́ níta wá pè ní lánàá ẹ̀sìn bóun ló tún ṣe á dì í tẹ́ ẹ̀ bá ti fi principles tí islam gbé lẹ̀ tẹ́ ẹ̀ bá ti fi lò ó omi ìdẹ́ra yóò domi ìnira o
omi idera yo domi nira o omi idera ini iru cooperative bayi in lo wa fun ama ta bo si ba ti wo ti beru olodun ba ti kuro nbe ti o ba ti si amana which is trust ti o ba ti si shetani o gba joba o in ti ero wi pe yo je solution solu kini o je o solu kigidi ni o eja beru olodun o eja ni amana o eran ti wi pe awon edo olodun yi ninu ori nro mi ese ntami ninu se orun ninu ofi ola ni won ti nko awon nkan unjo tan wa nda lo sose o de ni target ni pe nton fe se re e ma wa jo je pe yin le wa ran kadara bu lonu aye re o e ma ran kadara bu lowo o obere site oni bo ntin ko wo ki yi bo ntin ko da ni be lo bo ntin pa lo hun na won wa introduce for president ba iwo na wo ko si lowo target ma fi be o wa n fi be ninjo tin fowo yi si be to so pe bo ma ti gba iye bayi ni won so pe won da sori site hun ti o fi dun wo ti o fi dun ri abi to nu o fi bo lori awon pakaleke furodan awon landlord ti won ti fe yo ile aye ni emi ohun te pe bi balubosa ba ti won loja bayi tenant ti daran albosa won loja ara tenant ni ti wayo owo wi pe lati apata intaja nbere o si ko lebi owo pe lana ngba ti ewo ko lati bere debi o le 500 iti ronu kini o fi lori owo le awon eda be nbe o ami amo yo pa nule owo o wi pe bo lo won ti bo lowo awon kanajagban landlord won yi won wa introduce cooperative yin si won wa bere si ni da die die ngba ti mba gba iye bayi ni igba bayi ni igba yin si se nkan bayi o mo tasiko gba na awawi le mo nwi fun e wa nwi awawi yi fa to fi wa je pe owo to fe gba njo na lohun in to lohun o fi se ti won ti estimate e nigba ti o gba pada 400 blocks mo Allah to je pe lowo ojo na lohun okan ile re in to ku ni ko ma wa bi won se pari yoku ama ngba te ko wo fun owo 400 blocks mo e wa pe en se bowo re na ah ebi 2.5 ni 2.5 re alabusi ni Allah ijo to be gba 2.5 ye lodun keta sisi to ti deal fun ko gba 2.5 kini won fi 2.5 se njo na se ti won fi 2.5 se lodun keta season to e ko won ti dowo re se ni ofi se lodun yi Allah te ba ti bere si se be e ti lugbade Olorun be ni won oni eni ti o wa bi be ni won oni lawyer kankan ti o wa ba bere ah Olorun o bi yi Allah wallahi o tun wa bi yin adanwo ye wa buru o le bi yin lori omo Allah bo bi yin lori omo ko ni awon bi lari ke ma fa eyan meyan ba daran orun won ni ko sa lo si iboji ni ebi boji lori yin si ko wa mo pe orun ti yin gan to ju ti yin to sa fun lo eja beru olodun ka fi beru olodun lo ka fi amana olodun lo ka mo wi pe just accountability before almighty Allah e ma ranti o Olorun ba le ke la yo ba le pin lowo amen gbogbo awa ta je members e je ka cooperate e je ka de saipa awa bo se to ati bo se ye inu mi dun fun oro ti a ba lenu awon alejo wa pataki ti won so ma je spectator iwo na kopa bo se to ati bo se ye ni lo si waju iru aye yi ti won na je ni to je wi pe alhamdulillah emi na ni anfani ti mo ri mu nbe bakana imari anfani ni bibayi ki sanfani haram iyona to si le gbaje haram ki awon executive kan ba ni beru olodun nibe na labalabo ibo lowo tan ko jo ibo ni lo owo wo la fi nse
to fi un gberu si to fi un dagba soke si to fi wa di wi pe awon omo egbe won o ma janfani e kila finra kila finta ebe ro olon laarin ye owo to ba olon ba leke ola oba yonu si ti islam o yonu si e me se o possible ki member o ma le lanfani ati ma bi pe ejo ki gan le nta ejo ki gan le nra eyin eran ti popa leke ola obi yin se ri bikini ti wa yi te ba sere te beru olon lori e te famana se ah pogba le janna yin ma rorun lati wo be na ni te ba babo sise te ba se ni se wi pe ko wa sati wole ni ah ona na re o janna ma re o se ma fa won ti enkowo fun member awon oni bi le pe bo e ti rowo agreement ti san be ninu we yi ni pe mo ti niye bayi o ye ki ngba iye bayi o won fe mo nbo ni bo lo se arrive si figure ye owo yin lati bere e ma wa je ki iye ti won gba un e ma je o ko ba yin waju olodun ke wa pe gbogbo ona gbogbo owo ka sa dowo si ko wa sa ti se kini kini ka ma so fun members islam ko lo niye o islam ko lo ni khasara ati ribuhu ere ati ewo ni keji ere se strategy ni loss profit and loss ese mejeji ni islam ni kajo pin iwo to ba join islamic cooperative ogbodo niye at the back of your mind the profit and loss are your nini ilana ye ni o si ninu e ti won gbe kale ti islam fi tako e ko gbodo wa fixed ni pe ye bayi ti ma se le gbe 2 million le mo gbodo gba 2.5 ah olodun wa ba lowo lo ni control gbogbo nkan wa 2.5 ye o le di 2.0 o le di 2.8 o si le di 2.1 bolo koron 200 kan yoye kan koron ni adanwo nla ni ti ma weaken igbagbo te pe latara weakness igbagbo yen shaitan si ma sise re jama e ja beru olodun nkan to da niru nta gbe kale yi e wa ja se pelu principles ti islam to la le fun wa lori re abe lohun oba leke ola eyi ti awon muslim cooperative futoni ti won pe wa si to gbe kale ma se ni opin fun wa o amen ilo si waju gbogbo gba olodun fi se sara fun yin amen itosona gbogbo gba olodun ma sa ma se fun yin ola ile kula ile olodun e ma lo check and balances ni gbogbo gba o eda kan o mo tan o eda kan o mo tan o ama be ba tin gbe gbese yin ni e ma check e ma balance e ma check e ma balance check balance check and balance gbogbo ma wa pe se ati ma ta se agere soju ona la wa so be yan ti se le senu a si po ladua a po la forijin olodun ba le ke ola komsa fun ala si yori aye ati tarikiya wa si subhanaka wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al muslimin alhamdulillahi rabbil alamin e wa yon da ni da ko tori olodun ah e da ko tori olodun eyin na ma pe a busy mo e da ko tori olodun